dání. Ó tágìrì gbọmọ rẹ̀ níjà òkè ni wọ́n ẹ̀yà Júdà gbẹngbẹlẹ kú ẹ̀kún ọkọ̀ Fáráò létí òkun pupa. Ọba tó fi koríko bàṣírí ilẹ̀ ìgbà o. Ọba tó fà wọ́ sọmọ bàṣírí ọ̀run. Ta ló kọ́lé fọlọ́run, ta ló rà sọ fún o, ẹ̀yin alágbára ayé. Ọmọ aráyé á máa jẹra wọn bí ẹni jẹṣu. Wọ́n ní bó bá o pa, bó bá o bò ó lẹ́sẹ̀ ni wọ́n ń ṣe. Inú ilé lọ̀táwà o, àṣenùgàn tó ń gbénú ilé. Àṣeni ń bẹ nínú ilé, ọ̀tá ń bẹ nínú ilé, àpàní ń bẹ lóde, àṣeni ń bẹ lóde. Gbogbo bí ni wọ́n kún bámúbámúbámú. Olórí ogun Ọlọ́run ìwà mímọ́ ọba agbára tiwa. Mo dé wájú rẹ̀ o, Ọlọ́run àlàyé, ẹ wá ṣe mí lógo. Agbani má gbani lágbàṣẹ́kù, Ọlọ́run ọba abánijáde mọ́ padà sílé lọ́lọ́run tiwa. Ó tágìrì gbọmọ rẹ̀ níjà o, ó ní wárìrì wọ ilẹ̀ wọ Ọlọ́run ìpè abiyamọ. Ta ló mọ̀ bí táfẹ́fẹ́ ti ń fẹ́ wá alágbára ayé? Ta ló mọ̀ bí táfẹ́fẹ́ ń padà sí o? Ta ló mọ̀ bí tí òjò ti ń wá? Ta ló mọ̀ bí tójò ń padà wọlé lọ? Kábíyèsí ya gbóyà jù Ọlọ́run tiwa. Ta ló dàbí rẹ̀ o lórí ogun? Má padà, má yọwọ́ o. Má padà lẹ́yìn mi o, ọba láéláé. Ọlọ́run kó màláíkà mo déwájú rẹ̀, wọ́n ṣe mí lógo ọ̀fun. Ọlọ́run Orímọládé má padà lẹ́yìn mi bàbá wọn. Orúkọ Jésù kìí tó ju gbogbo orúkọ lọ. Má padà lẹ́yìn mi o, onílé ọlá. Má padà lẹ́yìn mi o, Ọlọ́run ọba pàtàkì o. Ọlọ́run gbogbo ẹ̀mí ẹ̀ ara. Ọjọ́ ológo làwà yìí.